Yeah, greet you everyone. Ako ashale, ako ataro. Enini ojo ti oluwa da toluwa yan. Fun ori ofe ati anfani nla to fun fun wa. Latodun to ti koja. Ati anu ti arigba titi di asiko yi. Ohun la fi wa lati wa fi riri ore Olorun won. Emi ati bami mega la wa nibi lati wa dupe fun ore ti Olorun se fun wa so pe emi yo ko kikire o Oluwa baba tori ti o gbe mi leke Olorun o je ko tayo mi O gbe mi leke iji emi yo ko kikire oba to nje mi ni emi ni ma nse beru bele mi emi yo ko kikire Oluwa tori ti o gbe mi leke Olorun o je ko tayo mi ota ile ota ode oyeye mi o gbe mi leke iji emi yo ko kikire emi leni taye ti gbagbe lekan gbagbe lekan iwo lori mi to fo mi mo to pe mi wa sile to wa forin didun si mi lenu emi yo ko kikire o Oluwa baba tori ti o gbe mi leke Olorun ba mi mega o se O je ko tayo mi ota ile ota ode oyeye mi o gbe mi leke iji o emi yo o kikire ore Jesu se fun mi o po Gbogbo eyin to nbe nile Eyin to nbe lajo ko fe ke sure wa E wa ka jo fi yin fe ledun mari oba to da wa lola Kilo de si mi o ni sope Darella Ma fo soke ma ko mo le dada Iwaju olore julo Oba to da ni ore Jesu se fun mi o po Ah Ile de ti mo ni sope Oh oh Ma bo soke ma ko mo le dada Ah Iwaju olore julo Ani ore Jesu se fun mi o po Kilo de si mi o ni sope Ma bo soke ma ko mo le dada Iwaju olore julo Oba to da ni ore Jesu se fun mi o po Opo mi o le ka tan Kilo de si mi o ni sope Ah Ma bo soke ma ko mo le dada Iwaju olore julo Ore jije ore mimu Mo lo layo mo bo layo Opo olore adada tan ni O ogo fo Olorun meta lo kan O se Ore Jesu se fun mi o po
popo bi o le ka tan kilo de ti wo ni sope lawa baba a mo so de ma ku mo le dada ala ni wo du olore ko sa koko ma sope ma ku mo le dada ma sope ma ku mo le dada ma sope ma ku mo le dada baba ma sope ma ku mo le dada e lo mu be mi soke dada ma ku mo le dada ma sope ma ku mo le dada o ma sope ma ku mo le dada ma sope ma ku mo le dada ito ni baye ti fe kori kori be fun mi babe mega iro ona lori mi ti pada wa da san emi a sope o ma fori olorun wona ye mi ma sope ma ku mo le dada ma sope ma ku mo le dada baba to ja mi o ma sope ma ku mo le dada ani emi a sope o ma fori olorun wona ye mi ma sope ma ku mo le dada iru oba lori mi ti pada wa da san darella ma sope o ma fori olorun wona ye mi ma sope ma ku mo le dada sope ma sope ma ku mo le dada ma sope ma ku mo le dada ile ife o lori lo as you worship you we give you glory Lord as you are you oh you are wonderful hey. You are wonderful oh you are wonderful you are iwọ Ọlọrun dá sí o la January dá o tún bá o ṣe o tún rí ọ̀díyè February bá mi mẹ́gà o mọ rírì oore ló ṣe wá ń dúpẹ́ èmi dábí láre Darella mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó ti kú o ni kò mọ bá ṣe yí bàbá. Iwọ alaye lo se mo pe ko yi baba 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 ore ma se ba mi wi o to ba ri mi ti ba yi baba ore re po laye mi ni mo se yi baba ah ore re po laye mi ni mo se yi baba ore re po laye mi ni mo se yi baba.
Oluwa. Oluwa, emi na dupe lowo e. Oluwa, Oluwa, emi na dupe lowo e. Oluwa o. Oba ti mo ti ni o legiton afeti lu kara bi ajere oba kan oba eni oba ti ti aye oluwa emi na en dupe lowo e oluwa oluwa emi na dupe lowo e Darella emi mega nene amo pe wa mu iwa o bo pe ha bo pe lori wiji ewo bo se yin olohun lataro eleyi ya mi leni o je keru ba mi eru olohun ba mi ni pupo o tun yin olohun ni poto wa yi hey mi temi ijo ni ma je fun mi ko eja je to Oh, she, Baba, Olorun Mega. Oh, she, Baba.
so mo fe so kokon pa ma yi ko to korin e lo lezo lezo ni mo fe o. Do you know what amazed me about him? Bombo, I was at a show. He came to me and he said, Meganina, I want you to help me. Do you know what? I wanted to give him money. Owo ni mo fe fun Darella njo yen ati mora now. But o did he wa show yen ni December. And he said, I want you to help me. How? Okay, let me give you some money. And he said, no. Do you know what I want you to do for me? Ejeka just share online. Ejeka, let's do online show together. One, ah. That's the smallest thing to do. Just realize you want something, baby. So, I am super excited to be here today because Kokoni River, I love you, me. And to you alone, Nick Porto, why? One way, baby. A mini con le dashes. His account details has been pinned on your screen. Whatever you have, no matter how small it is, just bless it. Whatever you have. I don't need it. I don't need your money. I am blessed. I'm sorry to say that. I'm not making myself great. A job, Darella, me. A blessed. So yeah, I don't need to tell you what I'm going to do. So, dear Nikoshe for long, could no matter how small it is. And God bless you as you do that. Amen. You will not fail. You will not fall. Eh? Mo gba adura wipe ni oruko Jesu ko se nse. No shame and reproach will survive in your life anymore. Amen. God will bless you more than expectations. Amen. Thank you. Let's go. Emi ni kan lo ye. Idi ti mo fi mi baba. Idi ti mo fi mi baba. Baba ti pe mi debe eyin temi oto ni kiyan niran oto ni kiyan po su iran yen oto ni ko wa re ni to mu e debi iran gangan ebi Darella mo niran mo de po su iran yen sugar prince president wo go babi mega ohun lo lohun lo to mu mi debi iran gangan. Baba wa ni ki ma daruko won. Won ni to ba daruko kini. Sha ma yan Olorun, ma yan Olorun. O lo ko. Oya Odupa, ori aruba. Bye.
ese Jesu ese fore ese fun mi baba ti ba ni ki ma ka o po pupo mi o le so tan bo fi so pe be lo ni woro ninu gore ti baba se baba mega o fe mi gan gbogbo awon mo na won tun fe mi gbogbo bi ta ba pade no ma sha kon le mi bawo ni mi se ni daruko baba mega ani ani meloni moro ninu gore ti baba se o de na ma ko o di ori okun lo meloni moro abi se sa ma dupe o de na ma ko o di ori okun lo meloni moro abi se sa ma dupe thank you lord save me thank you my lord. Thank you, Lord, saving me. Thank you, my Lord. Oh, thank you, Lord, saving me. Thank you, my Lord. Thank you, Lord, saving me. Thank you, my Lord. But the mega, I do not come over back one. Oh, yes, I'm ready to weep. He will watch it, Lord. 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 Gbogbo agbára tán gbójú lé kó fi bá mi ṣe wọn. Omi àtẹ̀jẹ̀ ara wọn ni kó fi bá mi ṣe wọn lọ́ṣọ́. Bàbá rẹ̀ ni tó wí pé ìwọ má ṣe ṣe rere láyé rẹ̀. Bàbá rẹ̀ ni tó wí pé ìwọ má ṣe jẹun sókè. Gbogbo agbára tán bójú lé kó fi bá mi ṣe wọn. Ọlọ́run omi àtẹ̀jẹ̀ ara wọn ni kó fi bá mi ṣe wọn lọ́ṣọ́. Mo tún sọ pé ọ̀tá ilé tẹ́ bá lọ wá pẹ́rẹ́ àṣẹ lórúkọ Jésù. Àṣẹ àṣẹ lórúkọ Jésù. Kàtàfilà ẹ̀mí mímọ́ ni màá fi lọ yìí. Àṣẹ kátàfilà ẹ̀mí mímọ́ ni màá fi lọ yìí. Àṣẹ tàbá rẹ̀ ni tó wí pé ìwọ má ṣe ṣe rere lọ́yẹ̀ rẹ̀. Tàbá rẹ̀ ni tó wí pé ìwọ má ṣe jẹun sókè. Gbogbo agbára tán gbójú lé ló fi bá mi ṣe wọn. Abosioda, Rikisioda, Bilara Oda, Ota.
jẹ oda awon to ja te wa won ti kon lugo won ti mo maleka to lo mi maleka to lo mi maleka to ga maleka to lo mi maleka to ga oni yo mo mo riri re ni mo se mo mo riri re tori no ni mo se yo. Everybody relax, everybody put a day on that. They walk like me, all of me, oh Lord. They walk like me, all of me, oh Lord. Darella, Darella, Darella,
emi fani mega. Darella, Kosama, you better talk Kosama.
mo bi ti mo ti bere ba mi mega olohun ni o so fun fi mega 99 le o mo bi ti mo de se be mi na re wa seun to ba di October 26 Darella pe 40 years hallelujah glory to God baba eh niku mi o niku o ma jo soju wa ni mo wo bi ti mo ba de e mo ko to du mi ninu ju mo ni ti ba wa gbo mega come on no pants for mega ki n wole bayi baba ma paro Darella kini yen lasan mi o nawo emi kon wa sa gbo pe alaye mi wa lagbo to ba ti foju kan mi baba ma no o mama paro Darella ni to je du no je iwuri fun mi go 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 lo ye o baba sile eni ti o ni yo dupe eni ti o ni yo dupe Baba o, Baba ti bo pe to, ase were were, ase
asewere ni soduwa oba ti mo pe to je asewere ni soduwa oba ti mo pe to je mega o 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 omo dosumu ibare ni mo se mega o omo dosumu ibare ni mo se mega o omo dosumu ibare ni mo se oga mi mega o omo dosumu ibare ni mo se owo baba mi bibi Mega o, mega na na, ibare ni mo se o. Mega o, omo dosumu, ibare ni mo se. Mega o, ma mi o, ni mo je ngbadura ni bobo ye. Mo fe ma gohun re, eh o, ni mo se ngbadura. So ire mo fe dupe lowo gbogbo yin ni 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 ki po ko dun abi kindu thank you kindu gbogbo shoki love oge but I promise you before the end of this year I ma se mi agbara olorun okay before the end of month the first 6 months Titi end of June, emi ati Darella, Olorun atuka waye, ajo wa yin Olorun o. Lekan si, if you want to bless him, his account detail is pinned on your screen. You can bless him o, Olorun go a bless re. Tori mo fe ma gohun re. Bami o ni mo se gbadura ni bobo. Mo fe ma gohun re. Ni mo se gbadura. Baba. Kedu gbogbo ọkan wa ta won
ani dissolve ani suseun oni wa wati oni bi ebi o ma ni moshi o ma ni moya agaganga agaganga you go get money you go be the house you go get money you go buy moto awa di sora loju ota e sora loju ota e sora ota ile ota ode sora nitori pe a ti gbo pe o ti wa ninu olo o ti wa ninu olo ile ese aye ope yo